àmọ̀ tó kú àmójúbò oṣù tuntun o. Oṣù yìí yóò tu gbogbo wa lára o. Òní òun lọ́jọ́ ajé. Ajé yóò yálé gbogbo wa lóṣù yìí. Gbogbo wa òní yóò rájé pè rán níṣẹ́. A ó tọwọ́ ìfàbọnu lóṣù yìí lágbára lọ́wọ́ Olódùmarè. Òní lọ́jọ́ ìdájọ́ egún. Ọ̀la òun nìyẹ̀nà àparò. Ẹnu òun lobìnrin fi lu òṣùṣù ọwọ̀ gbó. Aké ló ní kí wọ́n má torí tiwa ké. Àjà ló ní kí wọ́n má torí tiwa jà. Wọn kì í dígun mọ́ igun ilé. Ẹnìkan kì í dìtẹ̀ méèrà ilẹ̀. Ẹni bá ní ká má ṣe tiwa lóṣù yìí, àwa la ó máa jàkàrà olúwa rẹ̀ lágbára lọ́wọ́ Olódùmarè. Àjò tá a bá lọ, a ó máa bọ̀ wálé dandan ni. Ẹni bá ní a lọ sájò ká má padà dé. Gbọgbọrọ òun là á máa bókù rẹ̀ nílẹ̀ gbọgbọrọ. Ọjọ́ òrí bá fojú kan òrùn, ọjọ́ náà ní yọ. Oṣó ilé yóò máa yọ́nú sí wa. Àjẹ́ ilé yóò máa yọ́nú sí wa ni o. Tọkùnrin tóbìnrin òun ni ó máa yọ́nú sí wa. Àwọn àgbà ìlú wọn kì í péjọ kí wọ́n jẹ̀fọ́ kété. Àgbétì òun lọmọdé gbégi eléèrà. Àmúsọ̀ọ́lẹ̀ òun lọmọdé méwé ẹgẹ́lẹ̀. Gbogbo ẹni tá a bí nínú obìnrin àtẹni tá a fabẹ gbé jáde nínú obìnrin, tí wọ́n bá ní ká má ṣe tiwa, tí wọ́n bá ń ronú ibi sí wa, tí wọ́n ń ro tiwa láburú, bí adìyẹ bá gbéná jẹ yóò sọ̀ọ́lẹ̀ ni. Àwádẹyẹ ológe èsà lónìí, a ó máa korò lẹ́nu aṣebi ní o. A kì í la pópó ká má kan lé. A kì í lànà gàràgà ká má kan ọjà. A kì í gbáwòrán gẹ̀gẹ̀ ká má gbé tì síbì kan. Kò ní lè o máa ṣe wá pẹ̀lẹ́. Kálejò kí wọ́n máa kẹ́ wa gẹ̀gẹ̀. Gẹ̀gẹ̀ ń là á kẹ́yìn adìyẹ. Ibi ọ̀wọ̀, ibi ọlá, ibi iyì àti ibi ẹ̀yẹ òun ní káyé kí wọ́n máa tó tiwa sí lóṣù yìí. Ojú ọwọ́ ni wọ́n ń dínà mọ́. Ẹnìkan kì í dínà mẹ́yìn ọwọ́. Oṣó ayé, àjẹ́ ayé, ẹ má ṣe dínà mọ́ wa ká máa rí tiwa ṣe o. Aláàánú ọkùnrin, aláàánú obìnrin, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá èmi àti ẹ̀yin rí. Ká má rogun elénìní, kélénìní kí wọ́n padà lẹ́yìn wa. Oró tẹ́rẹ́ awo inú igbó. Adíá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tẹ́lénìní tí wọn ò jẹ́ kó nísinmi. Elénìní ẹ padà lẹ́yìn àwa. Èmi lẹ ní a ṣe. Ojú ọwọ́ ni wọ́n ń dínà mọ́. Ẹnìkan kì í dínà mẹ́yìn ọwọ́. Ẹni bá dì wá kó máa tú wa. Àdìtú là á dirú. Àdìtú òun là á diyọ̀. Àdìtú òun là á digi oko. Ẹni bá dì wá kí wọ́n máa tú wa. Atúyagba, amìyagba, ìrù ẹṣin ni ògbébì kan. Adíá fún àtirú ẹsẹ̀ tí ń sawó lọ sóde òró. Arọ́ ọ̀run ẹ wá ró mi. Àyàmọ̀ bí ẹkẹ́ ilé ò bá ró ilé. Arọ́ ọ̀run ẹ máa ró mi. Àyàmọ̀ bóbìnrin ò bá róṣọ. Ríró lògùrò ló ń ró ti mọlẹ̀ lẹ́yìn. Arọ́ ọ̀run ẹ máa ró mi. Àwọn aláṣepọ̀ wọn ò máa bá gbogbo wa tún ayé wa ṣe o. Ilé ni wọ́n gbé tẹgún nífá. Ọ̀dẹ̀dẹ̀ òun la gbé tẹ àwòdè. Ìta gbangba la gbé tẹ tẹ̀ǹtẹ̀rẹ́ abapá fàǹgàfàǹgà. Àwọn ló dífá fún àlùkùnrin lè jà tí solúwo ìsálú ọ̀run. Àlùkùnrin ò tẹnà mọ́ o. Ìfàláwo ń jẹ ìfà. Gbogbo wa òun la ó jìfà lóṣù yìí. A ó sì tọwọ́ ìfàbọnu o. Oṣó máa fẹ́ tiwa. Àjẹ́ ò máa fẹ́ tiwa ni. Gbogbo ẹni tó bá ń ro tiwa láburú, káburú wọn kó máa gbénú wọn rà bí ìtì ọ̀gẹ̀dẹ̀. Alẹ́lẹ́ ò ní lẹ́. Kóbìnrin ó mọ̀ tán náà fìtílà. Àwa ó là lóṣù yìí o. A ó ní ire gbogbo. Ajé ó gbélé wa lóṣù yìí. A ó sì bá wọn ní ire gbogbo tẹ́gbẹ́ ní lágbára lọ́wọ́ Olódùmarè. Mo kí gbogbo yín pátá. Ẹ kú àmójúbò oṣù tuntun o. Oṣù yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá síre gbogbo àtàìkú tí í ṣe baálẹ̀ ọrọ̀. Abíọ́dún ni mò ń jẹ́. Bàbá mi òun ló ń jẹ́ Ọláwuyì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi Bíọ́dún Ọláwuyì. Ire o.